láti ilé iṣẹ́ ìránṣẹ́ ISEGUN Gospel Ministry kí gbogbo àwa ènìyàn wípé a kú ọjọ́ tòní, ààbò Ọlọ́run yóò dájú lórí wa ní orúkọ Jésù. Bí ọdún yìí ṣe ń lọ, jàǹbá ọkọ̀ kò ní jẹ́ ìpín èmi àti rẹ ní orúkọ Jésù. Agbémi dìde, a sì rán mi níṣẹ́ sí gbogbo ènìyàn, pàápàá jùlọ gbogbo àwa awakọ̀ pátápátá. Jàǹbá ọkọ̀ kò ní jẹ́ tiwa o. Àdúrà olé sáàmù yìí ó wà fún gbogbo àwa arìnrìn àjò àti gbogbo àwa awakọ̀, ìbáà jẹ́ ọkọ̀ orí ilẹ̀, ìbáà jẹ́ ọkọ̀ òfurufú. Mo gbàdúrà wípé ìkọlùkọgbà ọkọ̀ kò ní jẹ́ ìpín rẹ nínú ọdún yìí ní orúkọ Jésù. Ó ní súná ọ̀gbàrá ẹ̀jẹ̀. Àbámọ̀ pé kí ló mú mi rìnrìn àjò yìí kò ní jẹ́ ìpín ẹnìkan kan wá ní orúkọ Jésù Kristi. Ṣùgbọ́n àwa ọmọ Ọlọ́run, mo rọ̀ wá pé kí a gba àdúrà yìí dáadáa, pàápàá jùlọ bí ọdún yìí ṣe ń lọ yìí. Mo sì gbàgbọ́ wípé ààbò Ọlọ́run yóò dájú lórí wa. Sáàmù yìí ó wà fún ìṣẹ́gun jàǹbá ọkọ̀. Ìṣẹ́gun jàǹbá ọkọ̀. Bí a ṣe máa gba àdúrà olé sáàmù yìí níwọ̀nyí o. A ó gbé omi tí a lè fi wẹ̀ sílẹ̀ pẹ̀lú iyọ̀ díẹ̀ sínú rẹ̀. A ó wá ka sáàmù yìí sí i. Lẹ́yìn tí a bá ka sáàmù yìí sí tán, a ó gba àdúrà ní kíkan wípé Olúwa, nínú ìrìn àjò mi láyé, má jẹ́ n rí ogun ìkọlùkọgbà, accident ní orúkọ Jésù. Wá gba àdúrà yẹn dáadáa. Bíbélì sọ wípé gbà tí Jésù gba àdúrà, ìró tí ó jáde lára rẹ̀, omi tí ń jáde lára rẹ̀ bí ẹ̀jẹ̀ ló dàbí o. Lágùn rẹ̀ lásán bí ẹ̀jẹ̀ ni ó túmọ̀ sí pé àdúrà yẹn àdúrà kíkan ni. Wá gba àdúrà yìí dáadáa, má fi ṣeré o. Pàápàá jùlọ ìwọ tí ó mọ̀ wípé o fẹ́ rìnrìn àjò, ìwọ tó mọ̀ wípé o fẹ́ rìnrìn àjò, gba àdúrà yìí kí o ka sáàmù yìí dáadáa. Ka sáàmù yìí dáadáa. Lórúkọ Jésù, mo gbàdúrà fún ẹ pé ìkọlùkọgbà ọkọ̀ kò ní jẹ́ tìrẹ o ní orúkọ Jésù. Bí ọdún yìí ṣe ń lọ yìí, ò ní súná ọ̀gbàrá ẹ̀jẹ̀. Àti ìwọ tó ń gbọ́ mi àti mi, ogun mo ṣe jáde nílé, àbámọ̀ mi bá má ti jáde, kò ní jẹ́ ìpín rẹ o ní orúkọ Jésù. Sí kékeré ìrìn àjò, ka sáàmù yìí sínú omi. Sáàmù kan péré sì ni, Psalm 21. Psalm 21. A máa kà sómi yẹn tí a ti gbé sílẹ̀ pẹ̀lú iyọ̀ díẹ̀ sínú rẹ̀. Bàbá wa ti ka Psalm 21 sí. Psalm 21 yẹn ẹ̀ẹ̀méje ni o. Ẹ̀ẹ̀méje ni o. Ka Psalm 21 yẹn sínú ẹ̀ ní ẹ̀ẹ̀méje. Tí o bá ti kà tán, agbóhùn àdúrà sókè. Olúwa,
lọ́dún yìí àti ní gbogbo ọdún tí máa lò láyé, àjẹ́ súná agbára ẹ̀jẹ̀. Ogun accident má jọ jẹ́ ìpín mi, pàápàá jùlọ àwa tá ń gun ọ̀kadà. Ẹ gbà ní àdúrà. Sáàmù yìí dáa púpọ̀ fún àdúrà ààbò lórí accident. Yóò dára fún wa. Ẹ ṣé púpọ̀. Thank you. Wow. Please subscribe to our YouTube channel at Olorun 30 TV for music, prayers, messages, movies by Evang James Adeniyi, aka Kinikinse. God bless you.